Dede wo yo ni bikibi ti e ba tin gbo mi. Eyin ni iroyin to n de se ti gbo yin lati Mr. Lastborn comedy. Oruko temi ni Joshua omo Adewusi. Saju e teti si koko iroyin na. Ijoba apapo ti kede ko ni le ogbele. Ogbeni Afemi Sofo. Koko Idiogede. E teti si iroyin na lekun rere. Ijoba apapo awon eranko ti kede ko ni le odele. Fun gbogbo eranko lasiko yi. Lati ago merin irole si ago mokola owuro latari bi awon eniyan se nje turkey chicken ati eran niruru lasiko yi bi o se wu won eyi jeyo ninu ipade ti o waye ni agbegbe eranko bus stop ti awon eranko to je executive pejopo sibe sugbon ti a ko fe daroko won lasiko akojopo iroyin yi ogbeni afemi sofo eyi ni bi ogbeni afemi sofo kon se fi emi ayan meta sofo ni inu ile re latari pe awon ayan na ko lu iresi ti o fe se laro ojo isegun to koja lo yi akoroyin wa su ituja labo fun wa pe tele tele ri awon efon anu felix meji ti won je aya Mr. Mosquito ti fi esun kon arakunrin yi pe die lo ku ki ba pa won nibi ti awon ti wa mu eje lara ohun ati molebi re lojo na koko Idiogede eyi ni bi igi ogede kan ti se fi esun kan koko kan pe o ti fe fa gbogbo nutrient ile ton mo ohun lowo sugbon koko jiyan o ni ohun ko fa gbogbo nutrient mu ton pe iwon ba ti ogede ba ri ki e na to fun eyi ni iroyin akoko yi e teti si awon koko inu iroyin na lekan si ijoba apapo ti kede ko ni le ogbele ogbeni afemi sofo koko Idiogede to soki bayi na ni obe ogi o ope pataki lowo Eledumare oba to ti fun wa ni toni so ope pataki lowo daddy Lastborn ope pataki lowo mommy Lastborn ope pataki lowo gbogbo awon egbon Lastborn Samuel omo ayedun lo ba mi record toni bo seun seun lai gbagbe lowo button mi Joshua omo Adewusi na fun re ele darapo mo wa lori ero ayelujara YouTube ati Facebook Mr. Lastborn comedy Instagram ati TikTok Mr. Lastborn 1 oruko temi ni Joshua omo Adewusi titi di gba mi ti e tun ma ni anfani ati ma gbo mi aran le ma ba won da o e o ni daran lase Eledumare.